Yorùbá nílé lóko lẹ́yìn odi ẹ súnmọ́ bí ẹ wá gbọ̀rọ̀ ẹnu mi ọ̀rọ̀ nípa àṣà àti ṣe ilẹ̀ Yorùbá tó ti wọ́ọ̀kù lọ ni mo fẹ́ wí fáyé. Akórèdé akin ọ̀rọ̀ mo dé ṣòkòtò mi ṣe tán ó fẹ́ tú yagba nìṣó lódì ọ̀rọ̀ ṣùgbọ́n kí n tó máa lọ ẹ jẹ́ ìṣèbà àwọn tó láyé tó lọ́run ìbà dániwáyé ọba tó fi sọ́mọ̀ ṣàgbéjì ara ìbà àwọn tó ti pèdè kí n tó pèdè ìbà ọkùnrin ìbà obìnrin ìbà ọmọdé ìbà àgbàlagbà ìbà àwọn ládéládé nílẹ̀ Yorùbá ìbà àwọn alágbára nílẹ̀ Káàárọ̀ Oòjíire akin ọ̀rọ̀ mo ti ṣèbà ẹ jẹ́ ká yóò yẹ mí àdáṣe ní ìwọ̀n mọ ìbò gbọ́dọ̀ wún mi. Yorùbá kí ló dé tá a sùn bí òkú tí ò fọmọ sáyé òkú tí ò fọmọ sáyé ni kì í wẹ̀yìn wò. àwa Yorùbá la máa ń sọ wípé tí a bá ń sunkún a máa ń ríran kí ló wá dé tí ọ̀làjú wa fọ́ wa lójú tán pátápátá. bí eré bí àwàdà àṣà àti ṣe ilẹ̀ Yorùbá ti ń dohun tá a fẹ́ gbọ́ mọ́ ẹ̀yin lọ́balọ́ba níjòyè ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ lọ́gbọ́n lórí ilẹ̀ Yorùbá ẹ jí tẹnitẹni tèkísà ń ta àtàn awala nílẹ̀ Yorùbá ilẹ̀ Yorùbá nílẹ̀ bàbá tiwa. àṣà àti ṣe ilẹ̀ Yorùbá dùn ní tòótọ́ ó dùn ó lóyin ṣùgbọ́n ọ̀làjú ti ń dorí àṣà àti ṣe wá kòdò. gbogbo ọmọ Yorùbá ẹ jí àsùnpara kì í ṣe ohun tó sunwọ̀n fọmọlúàbí rere. akin ọ̀rọ̀ tá a bá tàṣà àti ṣe wa lọ́pọ̀ a ò lè ríra lọ́wọ́n láyéláyé ọ̀làjú ò wá ní dé ká máa fojú egbò tẹ́lẹ̀. gbogbo ọmọ Yorùbá ẹ jí. bá a wí lógún tá a fọ̀ lọ́gbọ̀n ẹ sàn pa àlọ́gbọ́n lórí Yorùbá ọgbọ́n kí la ní ju ká yẹra wa jẹ lọ. àwa la ní rìkíṣí ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún àbòsí mi ò nígbà kí lágbájá ó jù mí lọ. Yorùbá àwa la ní ká dọ̀bálẹ̀ lójú ká tún lóṣó sínú ẹrú Yorùbá bà mí tó tó ilẹ̀ Yorùbá. àìfinúkonú gbogbo ọmọ Yorùbá ló mú wa lọ sóko ẹrú àìfìmọ̀ṣọ̀kan wa ni ò fẹ́ jẹ́ ká gbàṣà ti ṣe ilẹ̀ Yorùbá mọ́. ẹ jí àparapọ̀ ká tún lẹ̀ bàbá wa ṣe nítorí ikán parapọ̀ wọ́n mọ́lé èrò parapọ̀ wọ́n màdìyàn àjùmọ̀ṣe lọ̀rọ̀ yìí fún gbogbo ọmọ Yorùbá. nǹkan ti ṣe wá nílẹ̀ Yorùbá a ò mọ̀ a ò sì fura àwọn òyìnbó aláwọ̀ funfun tí a kọ́ ní àṣà ti ṣe ilẹ̀ wa wọ́n ti dògbóǹtarìgì mọ́ wa lọ́wọ́. ẹgbọ́n náà ṣẹ̀bi wa wá ni ṣebí ìfẹ́ àníjù ta ní sówó ló mú wa lọ sóko ẹrú. gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ á ronú ọ̀làjú wa gbáyé tán pátápátá a ò fẹ́ jẹ́ káwọn ọmọ wa sèdè Yorùbá mọ́ àfẹ́dé Gẹ̀ẹ́sì yìí ni ṣá. ọmọ Yorùbá mélòó ló mórí kí ilé bàbá rẹ̀ kì mọ́. ẹ má ṣì mí gbọ́ akin ọ̀rọ̀ mi ò ní ká má kọ́ ọmọ lédè Gẹ̀ẹ́sì ṣùgbọ́n bá a bá ṣe ń kọ́ wọn ẹ jẹ́ á tún máa kọ́ wọn láṣà àti ṣe ilẹ̀ wa nítorí òòṣà tá a bá ṣe tá a bá fi hàn mọ́ irú òòṣà bẹ́ẹ̀ kì í pẹ́ parun. ẹ má jẹ́ kí àṣà àti ṣe ilẹ̀ Yorùbá ẹ má jẹ́ kó wọgbó ọparun. akin ọ̀rọ̀ kí ló burú káwọn òyìnbó aláwọ̀ funfun ṣe nǹkan ìgbàlódé káwa Yorùbá aláwọ̀ dúdú ká fowó rà lọ́wọ́ wọn. èwo tún ni ohun ìṣẹ̀ǹbáyé lẹ bàbá tiwa tá a fi ń ṣe pàṣípààrọ̀. gbogbo ọmọ Yorùbá ẹ jí. àwọn ọmọ Odùduwà alọ́gbọ́n lórí ju kẹ́nìkan wá látòkèrè kó wá máa fohun tá ò ní gbọ́n tá a ní lọ́wọ́ wa. bí eré bí àwàdà ohun ìṣẹ̀ǹbáyé wa ń wọlé lọ Yorùbá ò fura gbogbo ọmọ Yorùbá ẹ jí. ilé ayé kan kì í yí báyé bá ń yí ọmọ aráyé ni ká bí àwọn tọ́làjú dé bá ní ká pè kọ́ fèsì. ìgbàlódé ajá ń sinmi nínú ilé wọn kò mọjú olówó wọn mọ́ olóńgbò dẹràn nà tán wọn fi inú igbó ṣọ̀dẹ̀dẹ̀. ìgbàlódé àwọn ọmọ ògbéde bàbá wọn mọ́ ṣèbí tọmọ bá má ṣàtìṣe ilẹ̀ bàbá wọn ni wọn gbọ́ ìdílé Yorùbá. ààrẹ ti gbàṣà lọ́wọ́ onílé akin ọ̀rọ̀ à ń pariwo ìgbàlódé ọmọ kò mọ òrìṣà tí bàbá rẹ̀ sì mọ́ ọmọ ń bo eégún eléégún ó patilé wọn run ọmọ ń pabì fún òòṣà àjèjì. òrìṣà onílé kì í gbòbí lọ́wọ́ àrè eégún ilé bàbá ẹni nígbé ní òrìṣà ìdílé ẹni làásìn. akin ọ̀rọ̀ ọ̀pọ̀ òròkúnnú àgbọ̀n afẹ́fẹ́ lásán ní ń bá lọ. gbogbo ọmọ Káàárọ̀ Oòjíire nílé lóko lẹ́yìn odi àjùmọ̀ṣe lọ́rọ̀ ilẹ̀ Yorùbá ẹ jẹ́ ká pawọ́pọ̀ kájọ ṣe. àṣà àti ṣe ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ lọ́wọ́ tèmi ìwọ ńkọ́. Akórèdé akin ọ̀rọ̀ lèmi jẹ́ akin ní mímí ò gbọ́dọ̀ ṣojo ojo kì í ṣe tọmọ Akíngboyè ọ̀rọ̀ sísọ ni mo yàn láàyò èdè pípè lóró mi lágbára akin ọ̀rọ̀ fún gbogbo pèdèpèdè. Yorùbá ẹ jí